Ore. Bawo. O tun se yonu. Ah. Te kin se yonu. Te se yonu dada. E ku alejo. Awa re o. Baba ope nko. Ah. Baba ope lu pe nfe nu pe beyi. Ni dai. O ye ko ti mo ipo won o ki won ni club. Ah. O mo ipi akeyin di eje ni. Ko mo pe di nru adiye. Ah. Ore. Emi le mi mo nkan temi fararo se bi ko nti nawo ni abi ti e ma se pere se bu loko te di jonda morun kilo wi awon o da gbono se ti keta le gbo nkan ti mo se ko ma fi gbeta oro kitan na mo ba wa kilo tun le won je ki n ri won je ko ri Rike. Koda, eti mo lo last year. Awon warders so fun mi. Won lo so pe mo fe re ni kokon. Ore kilo n se le. Ah. Ko ye mi o. Ah. Ore. Ah. Iwo lu fa. Oda. Se service lo du meta meta. Se ko wa san ju a ibale okan to fun re yi lo. Oda. Nkan to sele kuku ti sele nu. O ti jajo mi loju o ti jajo mi loju na ṣugbọn nkan to ku ti ma se ni ko ba mi gbero wo wa ko si room kokan nbe a o le se bi mo se se temi ni bi ba o baba to ma ba wa se da mi o fe beyan baba ku baba ku si baba ba ku baba ku na o Baba ti fi se lomo lowo ko to papoda ijoba apapo ti kede mi ola fun eto imo to to lorilede eyi ni iwo ore mi wo koda ke so fun ko eto iroyin ati ilana o fi buju ni iba pelu eto ijoba lati se oju anu gbo nkan ti baba ma se katakata yi ti fi fomo ko to ku ayajo ojo ore gomina ipinle yi oloye aduloju adaramola ti kede idasile ati iforiji fun ogbeni kitan alebi osu ah ore se ko ti mo gbolu pe owo ti te awon ogara olosha ko fe ki mo niyan ojojumo da orile ede ni ti won yin si ti ogo ba ile ejo ni ojo aje to n bo mo ti so fun o ba hamla si olo ti se olo se boya ki ton fe ki mo je kin tete ma lo ati dele o le ta wa so nko ma wa nbi ale le ta so nko iye o necessary mo You necessary, my own power to my daily. Chiyan ki tan ko won si ni moto bag yin nikan mo bi jade lati ni moto gbo idahun okun to ndan lenu e ani se ki tan o ti wale loni rara ma na o ti wale ma bara dara dara kuro waju mi
laye mi ogbeni ta leleyi se kin se ore sa were ke ile o se were ogbeni ogbeni ti o ti so e wo e mi okoko to n tele mi ka ba ri dale mi taju e dale o le mi okoko touch lo ropo wa ni. Ta leyin o ati pe ki leyin wa ni bayi ejo e o nsole e o lo lapo ni mo fi wa sun si abe bi bayi ejo mi o nsole wa o ti ri bi to ma sun aye temi da eleyi ko ya wa bi to ma sun lo siwaju to fese yi ya oju e soro inu fele ibi igba wa meteta na oju loro oju sanu oyi e ni ko ye mi o ibi to ba wo ko lo sun si ibi temi fe sun ile aye temi leleyi o. Ah, oh God, Josh, you want one time, me ba. Eta ma, eta. I want. Ode wa mo. O tun won ju. Eta yen na de wa. A ma pada wa. Ore. Se ko ni pada wa ra se njo mi ba. Isu ti won ju time yi. To wa fi ma pada o ti ma wa chipa. Owo ah. Isu ta na yen o won ju ntemi. Ah. Ko won ma ra suro leni o mi o le lo iko lai ma ko suro. Ah. 25 pieces for 4000 naira. O ti won ju o to ba fi ma pada wa next time isu ma ti po si e ma nyo losogbo bawo isu yen won to je pe leko ni o le ri less than 9000 naira yes 9000 please je ka pada lo ra tete je ka pada lo ra o eh. Oya egbe wa ma e se o adupe o e wa o awon ja yi won ju o ki se be ki se jo wa un ko de Nigeria na o ye ke ma wa bi customer o je ma binu a je ma din lowo ninu e iyen ko elo le mata a ma ta fun yin ni 120 a o won ju na o a mama o ti won ju e ja so toro o ti won ju ko da be pastor blessed sisters ani ki eyin anote sisters to ra gbogbo to wa loja tan ka na ya wa sale ra die ti wa ni o e wa du na e ba mi bore yin awon atoko won kon ku ole ku wa joko ti wa ni bi tori ko si gba ki gba ton wa minister ni jo wa ti mi ori bukun gba ah daddy go ni follows se wa ri emi olorun na ko ni fi sile ni igba kan ami sa eh mo ni gbagbo pe loni na le lo abi se wa ri ateyin atonje ti era te fe ko le soko olohun yo pa na mo fe yin meje ami ami sa se gan daddy se wa ri emi ati sister bukola awa si ma pade ni ipade osise ni ro le oni abi ben sa ben sa e se mama ba un ka ba yin gbe egberu wa ka ba ni ba egbe le yen egbe le bi mo fe ra meji meji ni mo fe ogbeni o ta e duro mo ri e o toju e o babe ori a mo ri bayi ni mago mago pe be n fe lo pin o ma gba ah o ma gba ogbeni en fele kaya e deru ba mi pastor ki ton apowe tori yen ra gbe jale je ka share apowe ogbeni dara lo fe ma hun shin ni ah apo apowe owo ti mo ri ah mo ti fun yan toni je eh je kini da pada ma je gbo itumo wa ranti o mo ri e o emi o ni mi o mo ri e o alaye gbowo ti ta eh alaye eh eh
mi o lo ri mi o bo sile lowo eyan to ni mo wa mu ma ba mi so iwo o se kini kaya o mo nkan to sele o le ni bobo yi iwo lo ye ki ti fese fo ori e o mo mo bi to bi si je ka sawo apo eyin lo bi si apo eyin lo wa alaye iya ko eyan o o ti da pada ko si lowo mi ah mo gbe ko si lapo e so o fe ma lo se kini abi o fe ma lo ro ko gun abi well ko saye ni abi te yi mo o a fi to ba fun anise ati wa loku gba awa gba wo sile tan awa nleku si e o wa lo se kini o wa lo nlejo sa wa wa gba wo fo lori buruko e sile je ka lo ofin ni o eh ti o ba muse ati wa wa a je nri e ni abi te yen mo o ma te try e to ba try e to ba yawa e fo kan bale o ba ni ti baje bi baba doju de a sisi baba wa ri si a si fo e be ba ti sa won kan ti mo ni e se etutu olodun meta meta bi ta won mama lugu te mo si la ba tan afi bi ba se awon baba mi lo gbeze ile lo luku eh an mo bo eni oluwa logo eni oluwa logo ipade adura ti wa si ope bayi ṣugbọn ki a to se ore ofe o wa sare ba mi gba gba kan bayi kia kia eh o gbo bo wa gbo le ma gba o tori pe kini bi e bo lohun se ni ka gba niyan to ba ri pe ko bo ala mo le ma gba ṣugbọn si wo bibeli ni omo igbanu je ni jabesi lati gba ti a ti bi wa ṣugbọn oluwa olorun alaye yi ipin re pada nigba ti o se kini nigba ti o gba adura o wa pe oluko Jesu pelu itara bayi o wi pe oluwa o wa mi bi mi lo ki o si bi mi mi pada ni oluko Jesu abi Pastor Wale. Yes, sir. E je ki ise ki o ma lo ni church awon omode o. Yes, sir. Amọ ko si owo nle ta le fun contractor that fi ma bashe lo. Alagbara ni Olorun wa. Be ni, sir. Pastor. Sir. Ti yan ba furugbin agbado, kini o fi ka? Agbado na ni. Agbado. Irugbin itusile nkan. Kini eso re? Itusile, sir. Pastor. Yes, sir. Owo yẹ o so nu. Ko ye mi, sir. Nigba ti a n gbadura ni emi mo fi ye mi wipe owo na o sonu wipe irugbin itusile ni. Irugbin itusile. Bẹẹni. Ọrọ naa ye emi naa dada ṣugbọn mo mọ pe ti asiko ba to emi maa fi ye wa. E ma je ki ise duro nbẹ o. Yes, sir. Yes, ẹ wọle. Sir, arakunrin kan bere mi, sir. Ẹ jẹ kan wọle.
Pastor Wale. Yes, sir. Tim Bada, a little long time. I just can't read that. Yes, sir. I'm not your kid, sir, bro. I sure, sir. Yes, sir. Kini e ba wa o alagba envelope sir owo ile okere wa nbe sir onda e wo sir oruko ijo yin ni won ko si eyin envelope mo sir baba beni oluwa seun envelope to son lower Pastor Colani. Eh? I want to pay like paying a John Sorrow, you pay a big money, a one or son. Ben, you pay a rug me to sell any. Or no, ye me know that I tell it a lay. She money, but see a lap on you while you did, not to ye me yaki yaki. I want to know about why you will not want to see Dapper Daffoa. Eh? To read Moshe King. Shall we deliver by you? I don't know. I won't see Shenko. Melo no one will be bowing in a joy. Oh, fairly, Jack pay Bubu one none in Wawa. She burn upon no or that we pay a show room what it up more. Oh, damn it. A month, sister Bukola Jacko, ye may pay Bubore la Wo, your juicy, the repay one is in me or Lodjorakwe, Nibi Shemo. Benny, a pair the follower. Jackie, one bawa a warning soji. To gbona girigiri to ri pe ise ti bere bayi ise to sile gege bi oluwa ti firan wa to ri pe oluwa ti setan lati se awotan idasile ati itusile ni tubu fun arakunrin wa yi nigba ti arakunrin wa yo ma lo ninu awe biribiri olojo meje oluwa ni ga dana adura to gbona girigiri ninu ijo yi lati oni lo fun gbogbo ojo mejeje ti arakunrin wa yo fi wa nu awe beni arakunrin wa oluwa lo ran wa sinu ijo yi o ki se nitori owo ti e fe da pada bi ko se ki oluwa le tun sile lo gbogbo ogun ti o tin da aye yin laamu oluwa se ton lati tun sile lo gbogbo ogun ti o tin da yin laamu oluwa se ton lati gba yin la lo gbogbo ogun ayan le to tin tele n ka akiri igbe si aye yin Ben, Toro idai je se fun mo arakunrin wa ni oruko Jesu Abura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Abura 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 ṣugbọn ese ibeli kan na to fi je wa wi pe Jesu Christi wa ki o le fun wa ni ilemi ani ki o le fun wa ni opolopo be ni esu ni o le
o setan lati ja lole ipinre ti olorun fi fun o beni o setan lati pa o si setan lati pa orun ṣugbọn ti o ba le ṣe ami ti o rinle ni asale yi je satani yo wa si awon ni aje re je ni oruko Jesu Christ ti Nazareti gbogbo ise iranse satani ninu aye awon won yi ni oruko Jesu e wole amen Amen. Emi Olorun fi yemi wi pe ohun fi iran kan han enikan nipa arakunrin wa yi o to le so baba wa ninu Oluwa ni waju Oluwa ati eniyan ti a kin pe je riro amu mi ri iran ise kunrin wa ke tan ninu awon eja ti o nja pati emi Oluwa wa fi yemi wi pe ki a tunbo tera mu adura nitori pe owo Oluwa yo tu sile ninu igbekun aye ogo ni foruko Oluwa ogo ni foruko Oluwa ben ejo kini ago wi bayi ago meta koja iseju medogun ah o da be nisin ti ago meta ti koja iseju medogun as ko to fun abayi lati lo fi ara lile die titi di ago mefa aro nigbati a o tun pada wa ta o tun wa gbe agbada adura mi kale fun arakunrin wa nigbati a o wa ma ka akomona wa gege bi ise wa o fe ki e nawo si mi bayi pe ki e so fun mi pe adura mi ti gba adura mi ti gba emi ni mo ni ki e nawo si ki e si so si mi o ni ki e so si layi mo ri pe fe ran ara yin gan ni o da be ni bayi a o wa nawo si arakunrin wa a o si so asotele sinu aye re a o so pe adura re ti gba ni oruko Jesu adura re ti gba ni oruko Jesu ase ina ni na fi jo ase orun lorun fi ran iwaju ni gbayi lowo ori tẹlẹsẹ ní gbayì lọwọ ọnà aṣọ funfun ní gbayì lára òkú nítorí pé abẹrẹ kì í kọrun aṣọ kọǹkọ kì í kọrun odò ohun gbogbo tí má ti ṣe àṣegbè ni. Kí lẹ ń ṣe? Mo fẹ́ fàrùn rẹ ni. Ẹ̀rí fàrùn. Mi ò irú mi ò kùnà. Mo ṣe kékeré tí mo bá rí títò mi. Ilé jẹ́ kó kú. Ẹ̀rí fàrùn. Mo gbọ́dọ̀ fa ni o. Mo gbọ́dọ̀ fa ni. Ẹ̀rí fàrùn yàrá. Àní mo ò lè kó bá mi, mo gbọ́dọ̀ fa ni. Ẹ dúró náà o, ṣé bínú wọ́n ṣe rí tẹ́lẹ̀ rí ni? Ojú àlànà ti bá mi nírú o, ẹ gbà mí o. Brother Ketan, ẹ wò ó, kò sí láburúkú kankan. Èmi ní ìgbàgbọ́ wípé orí òkè tẹ ti wá gbàdúrà yìí Olúwa ti kó yín yọ. Ẹ̀rí nìkan ló kù tá à ń retí. Ẹ wò ẹ jẹ́ ká lọ sọ fún bàbá. Ìmọ̀
Agbara idojuko satani lori arakunrin wa mojumo oni ipo ti dasan a wa ke pelu abayi a gbo mu adura soke nitori pe kini iwe asteri fi ye wa wi pe imohamani odo fo lori monikai a wa pa ni asa o gbadura pe gbogbo imo ati agbara satani eyi ti a ki ofojuri ti o nso ise ere di ewo ninu aye arakunrin wa ki o do fo oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ni baba wa nu oluwa emi oluwa fi ye mi wi pe ki a so fun iranse kunrin ketan wi pe ki o sa fun ese wi pe ti o ba le se bayi ohun yo obukun lopo lopo eyin oluwa logo ogo o ni eyin oluwa logo be ni oro legbo yen brother ketan igboran o san ju ebo riru lo be ni ifetisile o san ju orago nigbati out to test waju nu adura wa beli je ko ye wa wi nu we chronicle kini wi pe omo ibanu je ni jabesi nigbati ati bi sugbon oluwa yi ipinre pada oluwa so egan re di ogo oluwa so egun ipilaye re di ogo oluwa bu aso egan pro ni ara re oluwa wo ni aso ogo a wa gba gba bayi fun arakunrin wa wi pe ki oluwa wo inu ipinre lo Koluwa bo aso egan kuro ni ara re. Koluwa bo aso ogo si ni ara ni oruko Jesu. Adura! Ni oruko Jesu. Ni oruko Jesu. Oluwa bo. Oluwa. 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 Ah, my dear sister. Olorun lo seun sa. E seun. E pele. Ki o te fara lile die. Ah, ma ku fara lile. Awon adura kan wa si mi lokan ti mo ni ki nsare gba. Ti ma gba won to ma so. O da be. Sugbon e ba gbiyanju ke fara lile die. E seun. E mo ko to ba tu dago mefa, a tun ma bere to adura miran fun yin. Bene. E wo bro e ma sopo so pe fe dide gbadura o e joko se mo pe inu awe biribiri ojo kerin le wa bayi ko de sokun ati gbadura mo e joko ke ma o le sopo da mo ara yin mi fe lo sun Arika ninu iwe Joshua ori kefa wi pe Oluwa bi odi Jericho wo lule fun omo Israeli be ni Oluwa tun ke pelu ohun ara bayi pe ki Oluwa lo si orisun iranse arakunrin yi ki Oluwa gbogbo ogun ti o tin tele yo iranse yi kaakiri lati ojo pe wa ki Oluwa wo won lule ko bi won lule bi ogun bi odi Jericho adura Yo,
ìwé Matthew orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún títí dé ìkẹtàdínlógún. Nítorí pé Pétérù dá Jésù Kristi mọ̀ gẹ́gẹ́ bí Olúwa àti ọmọ Ọlọ́run alààyè. Jésù Kristi sọ di alábùkún fún, ó sì ti kọ́kọ́ rọ̀rùn lé lọ́wọ́. Ó ní pé gbogbo ohunkóhun tí Pétérù bá dè ní ayé, a ó dè ní ọ̀run. Ohunkóhun tó bá sì tú ní ayé, ó di títú ní ọ̀run. Nítorí ìdí èyí, tó bá jẹ́ bẹ́ẹ̀, a ó wà gbàdúrà báyìí. Wípé níwọ̀n ìgbà tí arákùnrin wa ti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀, wípé ẹnu ọ̀nà ipò òkú kò ní borí rẹ̀ mọ́, àti wípé ohunkóhun tí ó bá dè ní ayé kó máa wọ ní ìdè lọ, ohunkóhun tí ó bá sì tú ní ayé kó máa gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Àdúrà Jésù Olúwa wa. Àmì lórúkọ Jésù. Ìwé Isaiah orí 60 ẹsẹ̀ kìíní. Ní orúkọ Olúwa tó ní gbogbo agbára ní ayé àti ní ọ̀run lọ́wọ́, mo pa láṣẹ ìwé arákùnrin yìí. Ẹwà àti ògo rẹ kí ó tàn lára rẹ ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ rẹ kí ó búyọ ní orúkọ Jésù. Àní kí o wẹ̀yìn kí orí olóore ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí ìwé Isaiah ṣe sọ ní orí 60 ẹsẹ̀ 19, ó ti títí 20, Ọlọ́run yóò ṣe ìmọ́lẹ̀ nígbẹ̀kún rẹ ní orúkọ Jésù. Yóò jẹ Ọlọ́run rẹ àti ògo rẹ ní orúkọ Jésù. Oòrùn rẹ kì yóò wọ̀ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀kùn ní orúkọ Jésù. Báyìí, ẹ̀yẹ ká gbé Bẹ́ẹ̀lì wá dání. Ẹ̀yẹ ká ṣí Bíbélì wá sí Deuteronomy. Orí 28 láti ẹsẹ̀ kìíní títí dé 14. Ẹ̀yẹ ká wá máa pàṣẹ báyìí pé gbogbo ire tó wà ńbẹ̀ nínú Bíbélì náà kó máa jẹ́ ti arákùnrin yìí lórúkọ Jésù. Àdúrà! Lórúkọ Jésù ni a gbàdúrà! Ní orúkọ Jésù, mo fi òpin sí gbogbo agbára ẹ̀mí òkùnkùn tí wọ́n yọ kì í tán alẹ́ bí oṣù lẹ́nu. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí òkùnkùn tí wọ́n yọ ìgbésí ayé rẹ̀ lẹ́nu, mo fi òpin sí ní orúkọ Jésù Kristi. Mo pa ní àṣẹ, ìwọ kì í tán alẹ́ bí oṣù. Gba ògo rẹ, gba ògo rẹ. Mo gba ògo kì í tán lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ń lò. Mo gbà ní ọwọ́ ní orúkọ Jésù Kristi. Mo sì gbélé kì í tán lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Kì í tán gba ògo rẹ, kì í tán gba ògo rẹ, kì í tán gba ògo rẹ. Ọjọ́ arákùnrin, ó tó. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ o? Pẹ̀lú kì í tán. Ojúṣe Ọlọ́run alàyè ni èmi. Ẹ jọ̀ọ́, ta lẹ̀yìn o? Òjíṣẹ́ Ọlọ́run àbí kí ló ti pe rẹ? Bẹ́ẹ̀ni. Kí lo rí ọbẹ̀ tó wà ru ọwọ́? Àbí kí ni ìdí tí gbàràn mí rẹ ṣe wá dẹ lẹ́rù? Tájí ni fẹ́fẹ́ dọkọ ẹni. Kí ló kan tiẹ pẹ̀lú ọ̀rọ̀ kì í tán? Àbí ẹ̀yin ni màmá kì í tán. Ohun tí mo bí ọ ni kó o dáhùn. Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, olùṣọ́ àgùntàn ni mí. Kì í tán sì jẹ́ ìkan nínú àwọn agbo tí Olúwa fi mí ṣọ́. Ẹ ǹlẹ́ o, olùṣọ́ òbúkọ àbí kí ló pe rẹ? Àṣẹ yìí kọ́ lẹ tiẹ̀ bí kì í tán. Kí wá lóde tọ́rọ̀ rẹ fi ka ọlá tó bẹ̀? O tiẹ̀ bẹ̀rù ẹ̀mí ara ẹ. Kí ló gbójúlé? Ta ló gún yán fún ẹ tó nítọbi òṣòro? Olúwa Ọlọ́run Jehovah ló fi àmì ròyàn mi láti wàásù ìrere fún àwọn òtòṣì, láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdáǹde fún àwọn ìgbèkùn, àti láti ṣe ìtúsílẹ̀ ìtúbú fún àwọn òde. Olúwa Ọlọ́run Jehovah ni kó ìfẹ̀yìntì mi. Jehovah ló wá ní kó mọ̀ ṣàyọjú ràn àbí? Iṣẹ́ ìgbàlà lolúwa fi rán mi, ó sì ṣe dandan fún mi láti jẹ, n ò gbọ́dọ̀ má jẹ. Àìmọṣẹ́kọ̀ tó ṣorógun ọkà.
to fi kori bomi gbona wo ko tin to kan ninu oro ki tan o tori opolopo nkan ni oyi e lori oro aye e so ori ki tan omo ibanuje ni iya to bi gangan o lo ti so pe ko gbodo se rere laye o ma apejale uruko re tori pe osiki tan ini apejale uruko re mi o wa mo bo se fe rin o to fi ma bo o to le so sugbon to ba kon ti e wa ri be bibeli mi fi je mi wi pe jabesi omo ibanije lohun na sugbon olorun yi igbigbin aye re pada o se olorire oro kitan ko buru to ti jabesi to ba ti e buru ju be lo bibeli fi je mi wi pe alagbara ni olorun ko si ohun kankan ti ipa re o ka oluso agbo abi ki lo pe re wo o n fi gogo o fi n fa ile agbon o di dana ka gbon tai o n te oka ni ru mole o fe ri ja ejo wo ma se ile aye ni gbe he ta ba se nko iru awon yen n be lona orun lo jawo ninu oro kitan ko mo ba file bora bi aso mo le be ko ye yin ni nitori pe kini ati ko nipa ti emi pe oluwa olorun jehova ni abo ati odi mi oluwa olorun ni ko le mi gbekele o be ni o si da mi loju pe ni toto yo gba mi lowo kini un oluwa o seun oluwa o seun oba ti ki doju ti iranse re ah o ni ohun ti lo lubi re abajo ti arakunrin na o se le se aseyori sugbon ta ni iwo oke niwaju Zerubbabeli a o so di petele ni oruko Jesu Kristi kitan gba ogun re gba ogun re ni oruko Jesu afago kẹyin aparo o ni gba abi wo eyin to ba dari so apata fifo lo ma fọ ta lo ngun yen fun o to ni tobi osoro ki lo gbojule ta lo ngbe ninu e to nfi olokan bale eni tin gbe inu mi oju en tin gbe inu yin lo mo tun fe bi ole kan si wi pe ta lo ni ni alafeyiti to n so fun wi pe ko sewu kini won ya juda apata ayiraye lo ni ki ma lo pe ko sewu apata ayiraye be ni apata wo lo to ju awa ilo asiwere eniyan lo n fi ara re wi olorun wo je ki n so fun o kokoro aye ki tan o wa lowo mi Jesu Kristi baba ti mi eni to n se alakoso aye ati orun o lo ni kokoro aye ati orun lowo o si da mi loju pe owo re ni kokoro igbesi aye ki tan wa mi o wa be wijo mo wa kilo fun o fun igba ikeyin wo lo jawo lori oro ki tan o ko mo ba kan denun yo ẹrù yín ò bà mí bẹ́ẹ̀ ni nítorí pé kíni kò rọmọ níṣẹ́ fàyàtì ni ẹni tó rán mi níṣẹ́ bẹ́ẹ̀ ni àjẹyè ni mo sì jẹ iṣẹ́ náà. Ta ni Akíndani dání tó rán Akíndìnrín ríṣẹ́ afọ́jú tó fẹ́ máa mú afọ́jú ẹgbẹ́ ẹ̀fọ́ títí ọkọ̀. Ẹni ẹ má gbọ̀rọ̀ o dákẹ́jẹ́ gbogbo ẹran ara níwájú Olúwa Ọlọ́run Elédùmarè torí pé kíni a ti jí láti bí bímọ rẹ wá. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o ti gungire kọjá ewé ojú oró ní lékè omi ò sí bàtà ní lékè odò èmi ni màá lékè rẹ lónìí dandan. Dúró ń bẹ̀ yẹn ìwọ àti tani lónìí olú ọlọ́run sọ ọ́ di aláìlágbára yé
o ro pe mi nikan ni mo wa ni eyin run mo le o ha e ku ara yin papo eyin eniyan o su fo yin tutu be ni e pe ti yin sile eyin ara ile jijina e jira yin ni amore a su fo yin tutu e gbi mo po yo de asan e soro na yo si duro nitori pe kini olu olorun wa pelu mi ina emi mimo lori iwe awon ba keje ori kefa ese kini si keje awon omo woli n gbianju ati tun ipin won se nipa kiko ile to tobi ju eyi to n gbe lo sugbon ni igba ti won gbianju ati ge igi ti won fi ko ile na ori ake won bo somi idamu de ba awon omo woli nitori pe kini nitori pe won lo ya ake na ni ki se ti won eru ipo ile arakunrin wa iwa e wa je ka lo gbadua e je ka lo gbadua agbara to yo ake jade ninu odo ki agbara be ko gbe ogo re jade fun e je gbadua Kita? Sir. Benny. Ani ko ma foya. Ogun aye re ti se, oro re ti dayo. Se ami? Ami. Oda. Wa salaye fun mi bayi. Se apere ohun ti ori gan ti o ba o leru to be. O wa ninu church. Emi nikan naa ni mo wa ninu jaja. O wa n gbadura. O n gbadura. O n gbadura. Iwe Efesu ori kefa ese kejila o fi jiwa wi pe ki se eran ara ati eje ni an ba jakadin bi ko se awon ijoba orun awon alagbara awon alase ibi okunkun aye yi ati awon emo buburu ojo orun arakunrin wa kitan adupe pe oluwa ti fun yin ni isegun sugbon gebun mo ti so tele isegun ti agba ti awon ninu isegun ofo ni asan ni obu lo je o ye mi daddy sugbon ohun ti ma ti e se nsin ti ma fi ni aseyori mi o ti le mo ti o ba fe je ki ogun ti o ja yin ko tun gberimo lai lai e gbodo ma rin inu aseyori o I don't know. Afeso no yin kono. Ah. Emi o ni won ti pe sir. O gba baba won leti. Ah. Ohun to sele si mi ni jona mi o ti le mo ko ye mi. Aseyori ti o rorun ju fun yin ni pe ki e fe iyawo gege bi emi Olorun se ba mi soro. Iyawo ke. Ben. Ah. Eyin na mo ke mi o nise. Ti ki ba se ola yin ati ola ijo ti e fun mi nile ti e si ntoju mi Olorun tun se yen o le se ju be lo ti e ba ni igbagbo tori pe bele fi ye wa wi pe igbagbo ni idaniloju ohun ti a n reti ijeri ohun ti a ko ri je e ti e lero pe e le fe aya rara laye bẹẹni sa o da bẹẹ to ba je bẹẹ e gbọdọ jẹ kó dàpọ mọ ìgbàgbọ yín kí ẹ lè rí ẹrí jẹ.
Je ti e ni enikankan ti e feran abi eni ti o wu ni ti e fe fi si aya ah ah bo mo ni ah e sugbon mi o fi gbogbo e jakunra tori awon to ti sele si mi latin wa ogao se eti biri lowo eni na eti ba soro tani abi bi akede lo ba ke so fun pe mo fe ri emi na de ma fi adura ti leyin eti eyin mo na ni sir eh ninu ijo yi be ni sir ah tani ah mi o lero pe eni na ri temi ro sir mi o de fe ku dabi eni pe mo n ku won ni papa mora Ah, eh, rure. Kilede. Nde oro re ma le sise ja. Mo. Kilede kinkini ni isi, kilo joriri. Ohun lo mo. Ko ma se bo lo fe ku sinu ise. Kilo se. Eh, rike. Wa pe ti lomo ni, fiyun lena. Te ti le se so po fe so fun o. So mo. Sori olojomo to won. Iwo nu o sa ye fun. Kini to ba ti je tan won fun la ogbolo nkan to mo pe wo owo de nu kini mo pe owo de ah ore bi o ku ore ko ti tan o wa gbo ikilo meji won so fun leyin igba to ba ti jolobi tan to ba ti de so ri omo ta gbolobi re wa ko bodo saju re ku sugba to ba stan le saju re ku na lodun meta o mo se tutu itu so wa re omo tutu dodo la o si mo lo ni kini ikeji so ro omo to lolobi yo gbodo kuro lagata re o ko gbodo kuro kini di nitori omo yo gbodo la luro kan bo tu re ohun to ba fe o mo fun owo onje aso ko ti e gbodo ru pe ohun fe so ti re kan to di gbe to ti yo ko ti ba lo ewo o yo da fun baba erike nko rike o eh sori iya omo yi ko se to oku re to ye be eh o to se ko erike nko ha to omo lomo staff e ku se o e ti de mo ti bere yin ninu ward na tele ni bo le lo mo sai lo si OPD ni se obirin buruku yo ti come out of coma ni obirin buruku ke ki de de staff ki gbogbo nkan teyan ni ko de parun lojo kan soso se ro poju lasan ni yen sa eh se bi yen gan lo ye ka ma fi kanu e te tun wa npe lo lori buruku o da bi eni pe e mo pe sale oro legbin se ara won lo won yi ogbon ni won da si se ti eri mama yi ogun wo lo se won ni omo e okunrin o lo ti sa kuro ni le ngba tori pe mama n lo asiki o oga o ibogun leyin te ti ma n gbo gbugbe keyi de tete ma n gbe kakiri gan lo kini e ti gbo laji pe kini won ti e ni awon omo e mejeji to wa America won lawon mejeji lo ba isele agbesumo mi to sele lenu jo meta awon mejeji lo ba lo ah World Trade Center iro ni jo e sa je ka lo ke wa lo wa go teni kin ba yin mo won yi o tin ba wa awon odun yin ni mi o ni toju e rara Mami, ara kile ba fola bi mo ma na temi o. Wo David. This will be the last one I'm giving you. To ba tun yo mi lenu, ti mi ba ti neyan lo yan na, ko di pe ki se mo bi e.
no ah kilo de e fe aye le mi ni die rora o mama je ki oro igbeyawo buki koko e laya soke julo now I've told you that everything will be okay. Ka to mo nkan to sele nsin in few hours time won ti marry won ti share everything olohun ti share everything fun won let's go wala sugbo se o ti e mo okun yen rara mi o mo okay ori phone lo kan ti ba mi so ron pa e o so mi pe ko ju bi osu meji ti ohun ati omokunrin yen pade lo won de ni ko ti ju bi ose meji sey to so fun pe o fe fe ohun won de fi gbe yawo saaro yi ah adura mi ni pe ki bu ko lasa ma si oko yan bayi o tori pe won ma ni ape ko to jeun ko kin je baje kolon sanu mi lori o re farabale I believe everything is fine. God is in control. Mo shock pe Bukola gan ati fi oro yen to pastor lezi ko to take on steps yen. There's no wahala, cheer up. Cheer up, there's no problem. Like you. Congratulations, Bukola. Thank you, sir. Mr. Lebi Osu, congratulations. Thank you, sir. I'm going to tell you that I'll be before. All right. Yes, sir. On behalf of myself and my family and the company in general, I'm presenting you this wedding gift. The car gift. Thank you, sir. Come here. Thank you, sir. Iyawo ore mi o se go oga so thanks for the visit inu mi kan sha ndo ni oga o ma mi se go iyawo mi ni e jare oga ji ti ma si nru gbogbo inu mi a ma du adupe lowo lo ka sha ma dupe ba wa lo ko se fe ri se nsin olohun ti se eru atele tele ni pe kin gba moto ye kin gba nbi se kokon fi ma se kabu kabu ka de ma san wo e die die sugbon pelu moto fe ta gba yi a ni lati san owo kokon pada mo ani ke fokan bale sa ma dupe lowo olohun po o segun fun mi so ri pinu mi ndun ni mo ri pe inu e ndun inu temi na de dun ope ni fo olohun ele to olohun ti se to de tin se yi a ma continue na ami testimony ya de ma po si ami ore mi kokan bale mo ti gbo se ba mi so sa fi mi lokan bale okan mi bale anyway mo da pe eleto da lo lorun se o ti bere ise o de ma sa se pe e iyawo yawo o wa mi lede o mi lede uncle kito e wo oju mi doju yin bayi o e ba mi tojo re mi dada se ni ki ma wo bayi ko ma shine ko ma dan si yin lorun e jo oju mi doju yin e ba mi tojo e dada o and then what to try on try in the next 9 months kin wa fi she be jerize nle yin se mo okay mo jeri yin hey action man e ma ja ma la e ma ko yan mi e a tun ma rira mi ni jina si e oju de ro mi o emi gan ko se lo like ki ma gbodo yin bo olori oko mi o ni gba o ka ka won mo o ore wa ma gbo wa ma gbo iya o to so re mi o Odun mo ma se mu o. Kiyan ma la oju. Ko ma soro. Fodin ti osu marun gbapo. Ah! Mi o ri weri. Mi o ri ri o. Odun mo se o. Ngba. Se to to ni no senso. Shuba mi puro fume ati bi odun. Ore. Bawo ni gbogbo are se ri bayi. To wa buyan nuyan lo bayi. Nigba to jade nle lai farapa.
Oye mi na mo kan sa mo pe gbogbo ara nta mi ni ti ma se fora ibi tin ta mi se ni gbogbo mbo mo to ara ti pe mo lala mo ri ole kan to n pe ina emi mi mo le mi dori ina emi mi wo se ina gidi ni wo mo keru ti ya kan lo da olohun ma close like oh ti da mi lo eh mo ni se to to ni pe gbogbo nkan ni mi ti jona ati pe fun mi ati bi odun won ti ba isele trade center lo ore suri inu temi dun ayo mi si kun pipo la oju o de so o jade so ti bo jo ntori olohun ko fokan si pe ko dide ko rin gbogbo awon mona awon oro ahiso mona mona ti awon alahiso so yin ma fokan si o ogbo kan ti mo so bo se ma rin o le ko fokan si o gbo je ni le do yan ko to close ti ba pe bayi ibi a pa awon lo so ti bo bo da da o shi ti awon alahiso so ka ki ni Oh, you pay, sir. Oku 15,000 naira. My dear, me le kan mo mo. So, oku 15,000. Mo ti try to YTM lo ni ni gboro. I don't mean ri. So, mo fi pe at least ma de no hotel yin le ken ni ami. Awa ni ATM ni bi. Bo ko sise lowo lowo bye bye. Owo ide budo pe cause it against the hotel policy ko o ma pe. Sister, kilo de. Owo wo pe ni. Brother mi ko paro. Mo ti try to explain fun. O de ko 15,000 ko pe. Mo de I mean o pe po yan si but ATM ni mo try to mo depend le. Ko ti mo try to explain fun ni. I don't know. Oda sir. Sister, se ti abari owo en fun yin sin. E ma ri ara fun won. Be ni sir. Ah, o ti da. My brother, thank you very much. In fact, I don't know how to thank you. Very, very grateful. Thank you very, very much. Yes, sir. Hey, but like we're alone, Lola. Yes, sir. I try, but I'm not from here. Yes, sir. E kaabo. Abawo le ni. Bawo de yin. Oh, bless God. E pele. Abawo rara. E ko tara we thank God. She you okay? I'm fine. Where did you? I'm with you. Baby me go. O sere. Okay. Okay. Bawo ni gugu e. Fine, bawo ra ni. Good, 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 good. Really? Good news. Good news. Eh. Oran ti ma ti mo sanjo ni. Eh ti mo ni mo gbe lo si hotel pelu kabukabu wa. Yes, multi. Ti mo so npe o fa gba hotel room. Ki lo asele. Ah. O ma ni. Through him mo ti gba contract lati build estate. Eh? Estate. Big estate. Estate contractor. Ah. Olorun dada, Olorun ta wa. Hey. Olorun dada, Olorun ta wa. O se wa dada, o wa dada si wa. Olorun dada, Olorun ta wa. Story se nbere ni o, ko ti pari. Iro. Ah, ko tan sibe. Through the same man. Eh? Hmm? Mhm. Mo bid fun contract Logun State. Ah, Jesus we she. On fait call new secretariat complex. Hey. Ah, mefa la bid fun contracting. Eh. I got the contract. Eh. Ah, I'm telling you. This way she. Ah.
Many more contracts are waiting. King Pari, you can't reach it. Ah, just say, she the Lord is faithful. Just for 15,000 naira. 15,000? They are winning lots of contracts. She only won. Congratulations. The Lord is good. The Lord is good. The Lord is good. Emma, I'm going to go. Okay, my dear. We are jealous. Oh, that's all. Okay, my dear. Okay. Baba. Pele. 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 Mama pe. Mama pe. Se ibi ton wa gba fun mi ni. Eh? Il est au jukoju. Il y a biodun. Si vous n'avez pas de mots, vous n'avez pas de mots. Hein? Et vous avez des mots, vous avez des mots. Vous connaissez, je n'ai pas de mots. Je ne sais pas si vous avez des mots. Hein? Ma bino. Il dit papa, boys, c'est un mot. Vous avez des mots, vous avez des mots, vous avez ko to di kon bere si fura si egon bi papa mo bodo tete wa le mi sile fun e ma binu ore igba die ni ma ni jesu ti gbo jo ma binu oya ma ni je igba die ni that's my baby oluwa wa mi le ri aya ga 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 oh that's my baby oh oluwa pa mi le ri aya oluwa pa mi le ri aya see that eh oga o su meji di lo kun pere la wa nu le ara wa yi o beni oluwa e se o ka ma dupe lowo olorun ni oluwa e se o si jo mi loju a baby o n se mi bi ala oro olohun a lot of times o man jo awon eyan loju ni bi olohun se man two of eyan se olohun dancing olohun dada re olohun dada ni that reminds me but it's of fun pastor pe a ma se dupe ni your sunday ah o abi se yi o tope ni o tope jope lo jesus e se o abi beni a fi bi eni pe awon nikan ni olohun da aye fun ni when you follow god is faithful bless him she oran ti anike se anike ma wa fun ti sile ile ise wa ti sile nikan ni ta ma se dupe njo sunday o ma do di sunday ni o ah mo ti e jeri e o ma duro oro da lasin kan sin o ti se gbogbo e wa ni sepe amala iyan semo moyin moyin orisirisi chicken turkey fried rice jollof fried fried rice fried rice eh o se daruko temi ni sin tani mo tin be baba rice a dupe lowo olohun emi lo mo ku fi jo omo ewo nbe ele eyan lo feran emi ye lo jo obirin de ku ku ni ayin le ayin le abe jo ero aje ya bi odun o de turaka ah we mi o like bo se nse yi o ah ah ayo sha ti pare ayo ti pare fun wo ni o ti pare fun mi kin lele awo ogbeni ati yaafin ki tan ale bi osu won fe si ile ise won
kin lo kin mi pelu yen ta ni e gbo mo gbe o mo gbe o ye onre owo ile le fi orun le gbe ko e si mo gbagbe lati pe gbogbo awon gbolohun ti mo fun ike to lo be ba si ti gbe korun eya ara yin kankan ogbodo kanle ese yin ogbodo kanle e mo gbagbe lati lo gbogbo awon gbolohun ti mo fun ike to gbe korun tori be ba si lo yo dale lori ni o ke ma gbo mi daada ko lero o ko lero be ba ti debe eni te fe lo fun eyin lo bo lowo tabi ke dimo boni ton ba laje ara yo lojo mefa boni ton ba jaro ni gan ko le lojo meje afi ti e ba sa won baba mi lo fi se ile lo loku ko ruju rara e kan bo lowo tabi ke dimo ni ni se ba se ko soro nbe gbogbo e pari benu baba le kan si e gba ope e wa amen e gba ope e wa amen je mo pa lase hey gbogbo ogun bi adiye da mi logun nu ma pa je eyi ti o le ma gbogun ti arakunrin wa ki tan ale bi osu hey mo pa lase ni oruko Jesu Christi e wolule amen e wolule ni oruko Jesu nitori pe ati ko wi pe tani iwo oke ni waju Zeruba Beli oh yes beni a o so di pe tele yes gbogbo ogun ilara ti o le dide bi oke beni si arakunrin wa ki tun ale bi osu nitori ibukun yi mo pa ni ase ni oruko Jesu e dipe tele amen e dipe tele amen ni oruko Jesu Kristi amen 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 ni oruko Jesu nje ashi ile ise yi ni oruko ti baba amen ati ni ti omo amen ati ni ti emi mimo amen ami ami ni oruko Jesu ah ita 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 ah ti mo gbe oye sinu bodidi osu mesa ti mo ba ye mi ko odun meta ita eleyi o ja oko mi to ba ye pe mo se ni lari jibi lari jibi kẹ́nìkẹ́ni má ṣe súnmọ́ bẹ́ẹ̀ ni kí gbogbo ọkàn kí ó pa ọ́ lọ níwájú olúwa kìtọ́ lóòótọ́ èmi kọ́ ni mo bí ẹ o rí ìkẹ́ ló bí ẹ rí nǹkan sì ti kú èmi ni mo bọ́lú bí ẹṣin ogun owó lóòótọ́ mi ìmọ̀ pé rí nǹkan máa kú o ṣùgbọ́n bàbá sọ fún mi nígbà tó yá wípé bírí kí o bá kú kò ní jẹ́ àṣe ń tá a fẹ́ ṣe ìdí nìyẹn tó fi ṣe rere láyé àmọ́ gbogbo tí mo fọwọ́ ọ̀hún kó jọ ló ti parẹ́ fún mi àti bí ọdún wọ́n ti parun nílùú òyìnbó tí wọ́n wà ìgbà tí mo wá gbọ́ kò ń ṣe rere ni mo fi wá wá pé tádì ẹ bá dá mi lógun nù ń yà pàjẹ ni ìbọn tó fi wá lọ gbogbo wa o.
Ẹ̀ṣẹ̀ lóló. Bẹ́ẹ̀, ikú ni ìrì ẹ̀ṣẹ̀. Ohun tí ó kàn báyìí ni kí àwọn ẹbí Kìtọ́ Alébí Oṣù kọ́ gbaradì láti wá síwájú fún ìdúpọ́ tí wọ́n fẹ́ ṣe. Ẹbí Kìtọ́ Alébí Oṣù, akọni.
Yes, we